Oríṣiríṣi èèyàn la ní nínú society wa báyìí. Àwọn míì ya aláìmọ̀ tí kàn, tí iná ń jó tí ń lànà àgbàrá. Wọ́n ní ó jẹ́, ó léegun ni. Wọ́n ní ó sọnù, ọlẹ́ran díẹ̀ wà ń bẹ. Jẹ́jẹ́ náà lọ pali òbò mọ́, tó lóhun odò kó mọ́. Ọkọ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ kò dáhùn. Nígbà ó di wípé ọkọ náà wá wọ̀rọ̀ kọ̀sàdà tó wóbò mí ìpópó. Gbórí pọ́kọ òun ti rẹ́ lòmí tì ń dó. Bọ́kọ náà bó ṣe bẹ̀rẹ̀ sí gbé wáńgẹ́lì wọ̀nù ní bá ń hùwà gidi. Ọkọ náà bá wò pé ìyàwó mọ̀ ti ṣéǹjì, tó bá rè fi ìyàwó mi tọ̀fẹ́ lẹ̀. Kò mọ̀ wípé òun ń tan ra òun ni. Gbọ́ padà wálé. Ìwà abú tí ń wù tí ìyàwó ń wù tẹ́lẹ̀, ìyàwó tún gbé wà ń wọ̀. Àwọn obìnrin tó ṣe pé mọ̀ mọ̀ dáadáa. Tó bá ti rí wípé ìwà tó ń wù ọkọ ti sáré rẹ́ lòmí, yóò sáré gbé wà gidi wọ̀ kọ́kọ́ ó lè fẹ́ni tí ọkọ rí ńlẹ̀. Obìnrin lọ tó obìnrin. Bó ti mọ̀ pé ọkọ òun ti rẹ́ lòmí òun, yóò fẹ́ jẹ́ kí ọ̀tẹ̀ ẹni kejì òun kó mọ́ banú jẹ́. Yóò bá sáré gbé wáńgẹ́lì wọ̀. Ọkọ náà bá rò pé ó ti ṣéǹjì, yóò bá fẹ́ni ńlẹ̀. Bó bá padà wọ̀dọ̀ ọ̀rú obìnrin òun, igi ni ó padà fi gbọ́ ọ lórí. Gbogbo ìyàwó ilé tí wọ́n ń wùwà abú hàn wá wèrè. Nígbà wọ́n bá rí wípé ọkọ wọn ti rẹ́ lòmí ni wọ́n wà gbé wà gidi wọ̀. Wà gidi tí ò dé inú wọn. Gbogbo obìnrin tí bá ti ń wùwà abú kí lẹ ṣẹ̀ṣẹ̀ ń jókòó tì, kí lẹ̀ ń wá wálé sí. Ó yẹ fílẹ̀ àtohun àtọmọ rẹ̀ ni. Nígbà ojú ẹ̀ bá wálẹ̀ ṣe bí yóò mọ̀ páwo ti lọ mọ́ ń lọ. Bí ti rí nu, bí wọ́n bá ní ó pé bí ti rí wá bí ti rí nu. Gbogbo wọn tí wọn ò bá mọ yí oko, tí ò bá mọ yí rírí ọyọ́ mọ yí fífẹ́kù. Bẹ́ẹ̀ ni. Ṣé ń gba tádùn ṣáìṣìkì gbà lórí yín? Ẹjọ́ ṣe yóò mọ̀ pé Ọlọ́run tó ṣàfẹ́rì fáyán náà lọ sárìnà kò fà díẹ̀. Ọkọ tí wọ̀ rí tọ́ ní kò sun ọkọ̀ dá kò ní láárí. Ilẹ̀ lòmí ń wá kiri. Tó sì tẹ̀ lọ́wọ́. Pàápàá jùlọ kó ti ẹ̀ tún jẹ́ ètò tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Gbogbo àdúrà tí ọmọ gbà ní pé wọ Ọlọ́run ìyàwó ilé rẹ̀ ìjọ ọmọ bànújẹ́ o. Jọ ọmọ hùwà burúkú jọ ọmọ gbóbò pamọ́ o. Gbogbo àdúrà ṣáìṣìkì lè ń gbà lórí tẹ̀yìn tẹ́ wà nínú ilé tẹ́ fi ń gbóbò pamọ́. Ẹlòmí ò ní fọ pátá. Ẹlòmí ọmọ ọrùn gbòó ni. Ní gbogbo ẹ̀ ọ́ dàbí poultry. Nígbà ó sì ṣe wípé tó ti ṣàdúrà pé kọ́ lọ́n jẹ́ ọmọ bọ́kọ́ nú jẹ́, ìwọ náà ń bọ́kọ́ nú jẹ́. Ọkọ ìyá mọ̀ jòkó sọ́dọ̀ tiẹ̀ ń tiẹ̀. Nígbà ó jẹ́ wípé ibi ìṣúra ẹni wà náà lọ́kàn èèyàn ń bẹ. Àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà wọ́n bá wá rí wípé àwọn ti ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúà. Gbogbo òróró àtomi àdúrà tí wọ́n ń gorí òkè tí wọ́n ń gun pẹ̀tẹ́lẹ̀ ń gbà wọ́n ń wọ́kọ́ wọ́n ti gbàgbé gbogbo ìgbà náà. Wọ́n wà mọ́ yáyọ̀ pọ̀rọ̀. Nígbà wọ́n bá wá rí pé wọ́n yáyọ̀ pọ̀rọ̀ tán ọkọ ti bọ́ mọ́ ọ lọ. Ìgbà náà ni wọ́n mọ lẹ́nìkan gbọ́kú wọn. Àmọ́ gbọ́ ọkọ di búrẹ́dì tí ń já gbà. Àbámbáàgì tí ń já gbà. Lóṣòdì. Oṣùà. Gbogbo ẹni tó bá lọ́kọ tí ọ̀kàrà máa sì kí ọkọ tí ń gbóbò pamọ́ láàkó ta wà yìí. Bọ́kọ̀ ń bá ìbọn mọ́ lọ báyìí. Àwo lọ̀nù.